mojuba omode ile mojuba awon agbalagba mori ba ri ba mori ba dagboro ebora la fun ege oba di meji agbegede awon eyin te je ololufe wa awala ma wa eyin na la ma ba e wa da ebe ni mo be te ba tin wo si o wa yi e ma ba wa like ke ma comment ibe ke de ma ba wa share fun awon ololufe yin awon eyan yi oko se mo bi pe ti o ba se isu ko se nkan ta fe pe niyan ti o ba se agbado ko se nta fe pe ni eko ti o ba se si kan ta fe pe ni amala ti o ba se e ko le si yawa ibere te bere yen bere to dare pe eyan ko ifa se ko ta ko pe ki yan ka iwe ha ibere gidi ni o no mi du fun ibere yen se ri na e je ka kokko so bayi won ni ti abala ki yeyan pe yan lo lewe ko ni ke yan mo ko fa pe yan tun wa ko ifa na ko ni ke yan mo se kini yan ma lo lewe meje ki jo ran awon lowo ni awon agbalagba bo won ni omo ti aye ba bi won ni aye pon iyen ti aye ba bi mo re ni o ohun niyan no ba pon o to ye pon mo taye bi lasiko ba e ba e ki ba so mo gidi eyan o buro pon buro o tori pon ni ti egbe yan ba mu ere ki yan no ba won bu ngba ta egbe yan ba wa lo tan so ye pe ba eniyan wa bere si ni mo pariwo were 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 le so yan lo ko pa kini mo fe fa re pelu asa ma mi yi ni bi pe ohun ti aye ba n se to ba ti je nkan to da dandan ni kiyan no se ani teyan fe se yan wo pe kini to je anfani bibe kini to je ere bibe se mo wi pe asa ti e n wo yen niyan wo pe asa teyan asa mi na ti won tun mu wa a wa wo pe agbon bo ni asa to je tutu ibo lo ti fe wuro fun wa ti ta ba da papo ta ba to papo ta ba jopo mo todo ti wa se o le wu se yo mu itesiwaju wa se yo mu igbega wa se yo je ki asa todo ti wa ko dun ki gbogbo kan si so te ba de wo asa ilewe eri pe ko n se asa ti wa looto looto baba wa won ni ile eko ti won bi agbere o ma ma lo le lo kofa ile eko kan ni isi ode sise won ma n ko ni isi ona won ma n ko ni isi ode isi agbe ajapa dekuleja awon tin gbebi ati bebe lo won ma n ko ni ara ile eko ti o ti wa ninu sedale ti wa ran lati atete ko se niye sugbon ba ti won tun wa gbe mo mo ko mo ka elebode awon baba wa wo pe eyin ma dun gbongbon mo kan si bo se je pe awa ya ninu asa yibo adako mo titi wa oyibo na ya ninu asa titi wa na won na adako mo ti todo titi won na so ko si nkan ta to ju ri ta so pe ode jude sugbon lori bere te wa bere wi pe nje se ko si ipalara ninu pe teyan ba kofa to tun ka iwe e je ki so fun ko si ipalara kankan bi le yo tun je ki eko yen ko tun wuyi si dada ni se mo pe awon ilana kan wa to je wipe a le gba fi ko omo nifa ti o je ku rorun fo mo yen lati le tete mo lati le tete ko eko yen bi ka wo pe oke o omo ta fe kon fa yi o odo eyo kan soso ni agbara re ni gbe loni karan a ko omo to wa yi o opolo ti e gbe karan ni odu meji opolo ti e gbe ni karan lodu meta le tawon le bo pe ni individual differences iyo je ka mo ke se gugu omo ti babalawo ba binu fun re na ni o se kofa se eleyi se esin lasan lohun kan fe mo ba mi se titi e se eleyi se ohun kan fe mo nipa ewe atego lasan ni se le fe ma ki fa lenu so iyo ni je ki a le kan mo dara la mo pe a ngba ta ran ni fa ti o tete mo ka wa lu ka fe lu pa bó ti ẹ̀ jẹ́ pé nlé fa wọn kì í lùyàn bíbẹ̀ ṣùgbọ́n nígbà míì ó máa ń dun òbí tí a kò kúta tó bá bí ògúnlòtú ṣùgbọ́n pẹ̀lú ìmọ̀ ìwé àwọn eléléèbó eléèdánwò wa ó jẹ́ ká mọ̀ wípé nígbà míì kò kí ń ṣe pé gbogbo ọmọ náà ni kò ṣe wúlò bó ti ẹ̀ jẹ́ páwọn bàbá wa náà sọ ń pa rẹ̀ ṣùgbọ́n pẹ̀lú tí òbí bá kàwé tóbi tún wá kọfá yóò sọ ìmọ̀ méjèèjì yóò gbèmí ẹgbẹ́ ara wọn yóò dà papọ̀ yóò lè jẹ́ kó mọ̀ wípé
bi omo to won bi o boya imewe ni o fe man titi e to de wulo fun yo de ma fi gbogbo faga ah omo to bi kale yi boyo re lo fe ma kon titi e o de ma korin fa ki o ma fi gbogbo faga boya omo to bi titi e boya boya sojion lo fe ya titi e imo fa to ni yen yo fi gbogbo e yo da papo yo de wulo fun kini ti mo fire di wipe imo we o se pataki gan ta ba tun wa wo won ni eni ba fe mu obo yo se bi obo nigba mi bi yen ba fe ba awon eyan kan soro afi ke gbede won eni ti e fe salaye nipa isin yin fun eni te fe ju mo nipa kan te